Oya e na soke na soke bayi ni e na soke ni o ti ehn o di meta abi eta o di me don me ke na wa nbe adugo bo le ti ka we leyi e na soke adugo bo le ti ka apete apete ni bo lapete ni arola arola ah arola hey ma leyan nbe ah oni koko arola wallahi mo leyan nbe ah eh oni koko arola lapete eh you two go eh ara oni koko arola apete ewo owo warisi owo warisi ewo se ewo re dudu nbe lowo re mi o mo kolo tara o ja ko lo ma won ototo ni awon to kun kan ko sinu ma na ko si o ti ri ko sinu tun de ma be su awon eto oh awon to kun ke sumo kini awon to kun kan awon ite ti ko saju akoko yin kan ti tiyawo laju mi ni mo ni e wa mo ti ta fun eni e eni e na ni mu wa lo san yen eni e wa lo san ton yen ton eni e ba mi di na pe oun ko ni mo ta fun ko so kun ni mo ta fun so kun gangan da tin na mi tin na mi ga to tin na mi ga so ke gwa gan yugo gangan ni mo ta fun he mi le ti e apapo mi ni para te ti ka eyi lo ju je mewa e ma paro o te ba paro e ri dande te ba paro eyi o bi je mewa mewa pata mewa tan he da won te ka pata won mo be ni mo da e ti da won mo adugbo yen na gbe ni oro ga nu gbe tele ni oni koko a o la ibe mo gbe tele odo ga yin le gbe tele clear it is ko lodo ga yin to yi pe to yi ke iwa tan tan ba mi so yen pe ko je te nu je kin to ma so mi pe to je ta ba fun mi je ba ti yo mi ki wa ba mi ma send you to ma se kin ni kan oni mo fi wa lo so le laji mi gangan e ti wa ka mewa bayi mi le ti ta nbe maun e ta maun ilu le nta e o kan 5 ta e ti wa gba 25,000 bayi ki le fowo se mo fi jeun e fi jeun kílẹ̀ ni ẹni tó sọ pé kẹ máa lọ kápátá wa kí ni olóhùn fi ń ṣe kò san ló fi ń ṣe fún mi kò san kàtà pé màá ti yí mò ń lọ ní àwùjọ kan náà ni ìwà ló wà ọkọ lọwọ wọn á débi save and serve bó sọ wá pàdé mi nù bí mo sọ wá pàdé mi wà sọ pé kóhùn gbé mi ní ọkọ bó sọ wá gbé mi ní ọkọ mo wá sọ fún wọn pé mi ló lọ pé tí wọn bá lè fún mi lórí mi lè fi jẹun ni pé máa sọ fún mi pé tí n bá lè máa bá wọn kó pátá kí màá mọ iye owó tí màá mọ fi jẹun àtìgbálẹ̀ rẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní owó aláta tóun tàtẹ́ ní tẹ̀tẹ̀ pòpó abọ́ndé lọ́rùn ṣàlàyé oníkálukú ló ti ní ti tiẹ̀ lára tóun tàtẹ́ ní tẹ̀tẹ̀ pòpó abọ́ndé lọ́rùn ṣàlàyé oníkálukú ló ti ní ti tiẹ̀ lára tó ń tàtẹ́ ní owó aláta.